àwọn kan wá tí ṣe yọ lọ́jọ́dé ọba aláṣẹ lídìí wọn láti pdp àwọn ní iṣẹ́ máa ń wọ tírì ní pdp wọ́n ti kó ń bẹ́ pẹ̀lú gbogbo àwọn èèyàn wọn. APC sọ́rọ̀ sókè a fi àsìkò yìí a fi ń kí bàbá wa aláṣẹ láti wọ tírì a fi ń kí wọn kábọ̀ sí ìjọba ìpínlẹ̀ wa. Lẹ́yìn àsìkò yìí tó kàn ọmọ ọ̀gẹ́yàn ni ọ̀gá tèmi làlájì muhammed mohammed iná kojú ní olónìí láti wọ round 12 gbogbo ìjọ tọ́lọ ni wọ́n ní ọmọ wọn gangan ló wà abdullahi iná kojú rèé ọmọ àjànàkú ẹ̀yàrá ọmọ jẹjẹrẹ bí ẹkùnrin ọjọ ṣáìdì rẹ àwọn èèyàn ní kálí ìdí gbogbo wọn wá láti pdp ẹ wá kí wọn kúlé alákẹ̀wé kan mọ káàkiri. Mo kí APC mo kí àwọn alájì wa mo kí wọn kábọ̀ sí ibí yìí láti inú ẹgbẹ́ pdp tí èyí tí alhaji inakoju tí wọn ń darẹ ní ìjọba ìpínlẹ ìbàdàn south east local government lẹyìn tí ọmọ wọn abdullahi inakoju tí ó ṣojú wọn ní ibí yìí mo kí í kábọ sí ẹgbẹ apc ní ìjọba ìpínlẹ ìbàdàn south east. APC ẹlòkù àfiwèrè lọ àfiwèrè lọ àfiwèrè lọ APC àfiwèrè lọ. Ó yẹ ká fún yín ní promo ẹwà mọ sọ tẹ̀lé wa pé gbà lówó ẹ̀ kò bá lò tẹ̀ sójú ẹ̀ ẹ̀sì lọ́kọ̀ ẹ mọ sọ yẹ lọ gbà lówó ẹ̀ kò bá lò sọ́jú ẹ̀ tẹ̀sílọ́kọ̀ ẹgbẹ́ kìíní wa tẹ̀sílọ́kọ̀.